King Saheed Osupa Olufimo 1 King Saheed Osupa oba orin oba ilu oba ede oba aja ope kan la kan jiko orin oba orin Saheed Osupa o ti de si ilu London bayo UK and Ireland tour 2017 King Saheed Osupa UK and Ireland tour London ekwa mojuba Dublin ekwa orire Manchester Erotia, Birmingham, Coventry, Scotland, Ekuojulona, King Saheed Osupa, UK and Ireland tour 2017. Osukombako ni o, oba orin ma lo ni London, Osukombako, orin ma lo ni Dublin, Otia, awon wo lo so nipo weto na. Aladi Mogaji, Gaji Promotion, The Queen Entertainment, Sharadi Promotion, ati Okoyemi Entertainment. Awon lo so nipo weto na. Fun ekunrere alaye, ele kan si Sharadi Promotion, Olufimo fun gbogbo promoter patapata, lori number yi 074-053-69415. Olufimo lekan si egbo number Sharadi Promotion te ma po fun t-shirt fun gbogbo Olufimo patapata ohun na ni 074-053-69451 Olufimo gbogbo promoter patapata Sharadi Promotion bere fun t-shirt re ni ilu Ireland ni ilu Dublin ni ilu London Coventry Olufimo t-shirt Olufimo King Saheed Osupa oba orin oba ede oba ilu ope kan jiko la kan o ma la pepe agbana e ma ba ba re mo deje no ari pe bi tagba ba si wa olomo